Baba God. Yes. Nara sir. A ma so pe eyin la saaju la lo ogun. Yes. Eyin na la kan yin la bo ogun. Yes. Ejo a ni di e pun yin pe lawon Fulani X-Men. Ah. E ma ba wa lo waju ba e ma fa yaro ota. Awon ma bo leyin. Nitori ko se lomi ta le lo bajo eyin nikan lo. Ah. Baba God. Baba God. Hey! Wo Baba ti so. Ta leyin. Michael oruko mi. Ah! Eje Michael kon. Bẹ́ẹ̀ni, ẹ̀jẹ̀ Máíkẹ̀ náà ni. Ẹ bá sọ fún láti pé mò ń ṣeré ni. Ibi eré kéré wo ló ń bá mi ṣeun? Wọ́n ṣerú rẹ̀ mọ́ o, kí ló fẹ́? Baba God. Yes. Ẹ jẹ́ wá bá wa fàyàrọ́ ta. Ìwọ gan-an ló fàyàrọ́ ta. You don't know about it. You don't know it. Somebody will be a man.